níbi ká pèdè tó jọjú tàbí ti kálùlù tó panimorous tàbí bí kákìnìyàn borí èṣù tàbí kí ká sọ̀rọ̀ tó mọ́gbọ́n dání. màmá mi bí mi lọ́rùn jílẹ̀ o jẹ́ kí n bẹ́ ní dohùn mí relé ọ̀làǹdó ọ̀wọ̀ lélẹ́rẹ́ mi. alábèdè láwọn tó mèdè gidi. àwa alákòdè láwọn tó mèdè gidi. mi gbé wá bá mi lọ ọ̀làǹdó ọ̀wọ̀ ni mo mi fẹ́. wọ̀dà mi máa jẹ́ bá mi jà o pẹ́pẹ́ kanari ló lérè mi. orin tami kan ló jọ mí lójú èdè tami kan ló wà mí lọ́kàn gidi màmá mi bí mi lọ́rùn jílẹ̀ jáde ń bá ní dòwò mí lélẹ̀ ọ̀làǹdó ọ̀wọ̀ ló lérè mi. àdòrè òyìn mọ́ a kì í bóyin dẹ́nu dájú tó. àdòrè òyìn mọ́. ọmọdé dàgbà níbo nìyọ̀ lọ́jà. àdòrè òyìn mọ́. ẹtù biribiri ẹbọ mi o. àdòrè òyìn mọ́. ẹtù mi kẹrẹkẹ ẹtù mi délé ìmọ̀ràn yóò. àdòrè òyìn mọ́. Lè fi ọ̀bọ̀dọ̀là. Bọ̀dá yéèdì ẹbẹ́ mi gbóyìn náà. àwọn bọ́bọ̀ rí gómìnà bá rò tó yé.
borí kò tọ́jú ọmọ àlú. ẹ tọ́jú ọkùn sẹ́mi mi lélo. ọkùn sẹ́mi àwọn kó wá dé nàzàrẹ́. ẹ tọ́jú jẹ́mà nísàlẹ̀ jọ̀bú. Màtàbá mi tọ́jú àlí dáadáa. Kó bá mi tọ́jú màsí. Màsí ọ̀dọ́mọdé tọlọkọ̀ ilẹ̀ tó mò lé ní. Ọmọ àdòrè o. It's getting serious on this track, fam. You are listening to Aloore Radio, Ibadan, Nigeria. It's getting serious on this track, fam. aago mẹ́rin ti lù èyí ni rédíò Alóore tó kalẹ̀ sí yàrá ìgbóhùnsáfẹ́fẹ́ GSM ní iléeṣẹ́ ètò ìròyìn àṣà àti ìrìnàjò afẹ́ ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ní secretariat Agodi nílẹ̀ Ìbàdàn. ìròyìn àgbáyé la mú wá fún yín. orúkọ tèmi ni Abdullahi Salman. ṣáájú ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn náà. ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti tẹ àtẹ̀jáde ẹ kúrò níbi dúkìá ìjọba fún àwọn tó ń gbé ibẹ̀ láì lẹ́tọ̀ọ́. ibùdó tó wà fún ìmọ̀ ẹ̀rọ nípínlẹ̀ Ọ̀yọ́ yóò fọwọ́sowọ́pọ̀ fún ìdàgbàsókè àwọn iléeṣẹ́. ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ gba àwọn olùdarí ilé ẹ̀kọ́ nímọ̀ràn láti ṣàgbéga fún ètò ẹ̀kọ́. ọmọ bíbí ilẹ̀ Ìbàdàn tó jẹ́ alákọ̀ọ́kọ́ wọṣẹ́ gẹ́gẹ́ bí ọ̀gá àgbà fásitì Ìbàdàn ẹlẹ́kẹtàlá arú ẹ̀ lọ́jọ́ tòní. àwọn olórí tí kò dín lọ́gọ́fà lágbàáyé ṣèpàdé papọ̀ ní Glasgow. ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti kọ̀rọ̀ ojú sí àwọn tí wọ́n jókòó lé dúkìá ìjọba láì lẹ́tọ̀ọ́. wọ́n ní ẹni yòówù tó bá wà nínú ìṣesí yìí kó tètè jáwọ́ kúrò níbẹ̀ bí bẹ́ẹ̀ kọ́ wọn ò rí pípọ́n ojú ìjọba. kọmíṣánná fún ọ̀rọ̀ ilẹ̀ ilégbèé àti sọ̀gbẹ́dìgbòrò ọ̀gbẹ́ni Olúṣẹ́gun Emmanuel Ọláyíwọlá ẹni tó sọ̀rọ̀ yìí lásìkò tí ń ṣe àbẹ̀wò sí àwọn ilẹ̀ ìjọba GRA lọ́jọ́ tòní. ó kìlọ̀ pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ yóò fojú ẹni yòówù tó bá tẹ̀ jófin nípa mímọ́ gbé tàbí gba dúkìá ìjọba láì lẹ́tọ̀ọ́. nígbà tó ń sọ̀rọ̀ síwájú sí i lẹ́nu àbẹ̀wò tó ṣe sí ilé ìgbé ìjọba tí a mọ̀ sí Rasheed Adéwọ̀lú Ládọjà GRA ètò wà lójú ọ̀nà márosẹ̀ Èkó sí Ìbàdàn. kọmíṣánná ṣàlàyé pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣe gbogbo ń tó yẹ lọ́nà láti bẹ̀rẹ̀ ìdàgbàsókè fún àwọn ilẹ̀ tí wọn kò tíì kọ́ nílùú Ìbàdàn gẹ́gẹ́ bí ìgbìyànjú ìṣèjọba gómìnà Mákindé láti pèsè ibùgbé tó yẹ fún àwọn ará ìlú ìpínlẹ̀ yìí. kọmíṣánná tún wá fi rinlẹ̀ ìpínlẹ̀ ìṣèjọba Ṣèyí Mákindé lọ́nà láti sọ ìlú Ìbàdàn dọ̀tun tó jẹ́ pé ọjà ológun púpọ̀ lásìkò yìí. ìdí nìyí tí gbogbo ohun amáyédẹrùn fi ń wáyé látọ̀dọ̀ ìjọba Ṣèyí Mákindé. ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣèlérí láti ṣàgbéga fún ìdàgbàsókè àwọn iléeṣẹ́
pẹ̀lú ṣíṣe ìrànlọ́wọ́ tó yẹ fún ìdàgbàsókè ibùdó ìmọ̀ ẹ̀rọ TIC lọ́nà láti pèsè iṣẹ́ fún àwọn aráàlú àti láti mú kí ètò ọrọ̀ ajé gòkè sí ní ìpínlẹ̀ yìí. Kọmíṣánná fún ètò okòwò, iléeṣẹ́, ìdókòwò àti ẹgbẹ́ aláfọwọ́sowọ́pọ̀ ọ̀gbẹ́ni Ọlásùnkànmí Ọlálẹ́yẹ sọ̀rọ̀ ìwúrí yìí lẹ́nu ìgbà tí ó ń ṣe mọ̀mí-mọ̀ sí ibùdó TIC èyí tí ọ́fíìsì rẹ̀ wà ní Ṣàngó nílùú Ìbàdàn. Nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lẹ́yìn àbẹ̀wò náà, Ọlálẹ́yẹ ṣèlérí pé iléeṣẹ́ òun pẹ̀lú àjọṣepọ̀ àwọn ibùdó ti ṣèlérí láti pèsè iṣẹ́, láti ṣèkúnlọ́wọ́ fún ìmọ̀ ẹ̀rọ àti láti ṣàgbéga fún ìmọ̀ láti dá iléeṣẹ́ kéréje sílẹ̀ fáwọn èèyàn nípínlẹ̀ yìí. Tẹ́ kò bá gbàgbé, kọmíṣánná ti ṣèpàdé papọ̀ pẹ̀lú àwọn olókoòwò 12 nípínlẹ̀ yìí níbi tí ó ti lù wọ́n lọ́gọ ẹnu fún ìfọwọ́sowọ́pọ̀ wọn lọ́nà láti mú ìpinnu àti àfojúsùn ọlọ́lá jùlọ gómìnà Ṣèyí Mákindé ṣẹ lọ́nà láti mú àgbéga bá ìgbáyégbádùn àwọn ará ìlú ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwọn olùdarí ilé ẹ̀kọ́ gíga nípínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti gún ní kẹ́sẹ̀ pàkọ́ láti jí gìrì sí ojúṣe wọn nípa mímọ́ pèsè ọjọ́ ọ̀la rere fún orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú sísàgbékalẹ̀ ètò ẹ̀kọ́ tó yanrantí nípínlẹ̀ yìí. Kọmíṣánná fún ètò ẹ̀kọ́, sáyẹ́ǹsì àti ìmọ̀ ẹ̀rọ ọ̀gbẹ́ni Rahman Abiodun Abdulrahim ló sọ̀rọ̀ yìí nígbà tó ń gbàlejò àwọn ọmọ ìgbìmọ̀ ANCOPS nílùú Ìbàdàn. Abdulrahman, ẹni tí ó gba àwọn olùkọ́ níyànjú láti ṣe ohun gbogbo tó yẹ fún ìdàgbàsókè ètò ẹ̀kọ́ àti ìwà rere, ó gba àwọn olùdarí iléèwé náà níyànjú láti rí i pé gbogbo àwọn ọmọ tó bá gbọ́ ọ̀dọ̀ wọn kọjá rí ẹ̀kọ́ tó péye gbà. Ó tún wá gbà wọ́n níyànjú láti gbé ẹ̀wù gbangba làṣáátà wọ̀ àti pé kí wọ́n sá fún àwọn ìwà tó lè borúkọ wọn jẹ́, gẹ́gẹ́ bí mímọ́ gbọ́ owó tí kò lẹ́tọ̀ọ́, sísárúmọ́jẹ àwọn ìwé àti fífi orúkọ àwọn ọmọ tó wá láti ìta sílẹ̀. Kọmíṣánná tó wá gbóríyìn fún ìgbésẹ̀ gómìnà Ṣèyí Mákindé lójúnà àti dá ìwà ọmọlúàbí padà sáwọn iléèwé ètò ti sọnù lọ́jọ́ tó ti pẹ́. Káyọ̀dé Adébọ̀wálé, ọ̀jọ̀gbọ́n nínú ẹ̀ka sáyẹ́ǹsì tá a mọ̀ sí chemistry àti ẹni tí ó jẹ́ igbákejì ọ̀gá àgbà báyìí, yóò bẹ̀rẹ̀ iṣẹ́ gẹ́gẹ́ bí igbákejì ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ gíga fásitì Ìbàdàn lọ́jọ́ tòní. Eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde kan èyí tí ẹni tó ń sojú igbákejì ọ̀gá àgbà fásitì àti alága ọmọ ìgbìmọ̀ John Odige Oyegun, ẹni tí ó jẹ́ kó di mímọ̀ pé Adébọ̀wálé, ẹni tí ó wá láti Ìbàdàn, ni ẹni tí ó ṣe dáadáa jùlọ nínú àwọn 8. Ìròyìn fi léde, ó sì ṣàlàyé pé ipò igbákejì ọ̀gá àgbà fún fásitì ilẹ̀ Ìbàdàn ó ti di sísòfò láti ọjọ́ kìíní oṣù kejìlá ọdún 2020 àti pé pẹ̀lú àkọsílẹ̀ òfin ó ti di dandangbọ̀n láti dí àlàfo náà. Àwọn ọmọ ìgbìmọ̀ tó lọ ni wọ́n ti bẹ̀rẹ̀ ojúpọ̀nà àti yan àwọn ọmọ oyè mìíràn. Ó ṣàfikún pé lẹ́yìn gbogbo ìgbésẹ̀ tó yẹ, ìyẹn gbangba làṣáátà àti gbogbo ètò, ọ̀jọ̀gbọ́n Káyọ̀dé Oyèbọ̀dé Adébọ̀wálé borí gẹ́gẹ́ bí olùdíje tó perégedé fún ipò igbákejì ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ gíga náà. Tẹ́ kò bá gbàgbé, wọ́n ti kéde rẹ̀ tẹ́lẹ̀ lọ́jọ́ 14 oṣù kẹwàá ọdún 2021 gẹ́gẹ́ bí igbákejì ọ̀gá àgbà. Ètò súnmọ́ ọdún tó wá jẹ́ pé pẹ̀lú gbogbo àwọn ìgbésẹ̀ tí wọ́n gbé ńgbà náà, gbogbo ẹ̀ di fífagilé tó wọ́n á tún bẹ̀rẹ̀ ìgbésẹ̀ míì láàárọ̀ ọ̀tọ̀. Àjọ tó ń rí sí àmójútó àrùn lórílẹ̀‐èdè Nàìjíríà NCDC ti kéde àwọn tó tún ti papòdà o, tí àwọn 64 mìíràn tún ṣẹ̀ṣẹ̀ kó àrùn COVID-19 lórílẹ̀‐èdè yìí. Gẹ́gẹ́ bí àjọ NCD ti ṣe sọ, ìtànkálẹ̀ àrùn náà burú jọjọ nípínlẹ̀ Èkó, ètí wọ́n ṣe àkọsílẹ̀ rẹ̀ lọ́gbọ̀njọ́ oṣù kẹwàá ọdún yìí. Àjọ NCDC jẹ́ kó di mímọ̀ pé ìtànkálẹ̀ àrùn náà wáyé káàkiri àwọn ìpínlẹ̀ 7 káàkiri orílẹ̀-èdè yìí àti olú-ìlú Àbújá FCT lọ́jọ́ Àìkú. Àwọn ìṣẹ̀lẹ̀ tuntun yìí ti wá jẹ́ kí òǹkà tílẹ̀ Nàìjíríà jẹ́ 2,211 àti
ọ̀ọ́tàlélẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún ó lé ẹyọ kan 211,961 pẹ̀lú ẹgbẹ̀rún mẹ́tàlélúgba ọ̀kànlélógún àti ọgọ́rùn-ún 203,121 di ẹni tí ó ti jàjàbọ́ tí àwọn èèyàn ẹgbẹ̀rún méjì ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún ó dín mẹ́rin 2,896 sì di ẹni tó ti papòdà. Àjọ NCDC wá ti jẹ́ kó dúnmọ̀ pé àwọn ibùdó pàjáwìrì tá a mọ̀ sí EOC ti di ṣíṣí sílẹ̀ lọ́nà láti ṣàmójútó ìbéèrè àwọn aráàlú. Ní ilẹ̀ òkèèrè ó lé ní 100 àwọn olórí lágbàáyé tí wọ́n ṣe ìpàdé papọ̀ ní Glasgow lójúnà àti gbógun ti ohun tó ní í ṣe pẹ̀lú ojú ọjọ́ àti rògbòdìyàn lágbàáyé. Olórí orílẹ̀-èdè ilẹ̀ Gẹ̀ẹ́sì Boris Johnson nínú ọ̀rọ̀ rẹ̀ ó ṣe lálàyé pé tí àwọn olórí orílẹ̀-èdè àgbáyé bá kọ̀ láti mójútó rògbòdìyàn ètò ní í ṣe pẹ̀lú ojú ọjọ́ yóò ṣòro fún àwọn ìran tó ń bọ̀ láti ṣe àtúnṣe rẹ̀. Àpérò tó wáyé ní Glasgow ọ̀hún ni yóò máa tẹ̀síwájú títí di ọjọ́ 12 oṣù kẹsàn-án ọdún yìí. Ètò ó ṣe dandan láti wá ojútùú sí i káàkiri àgbáyé. Àwọn amòye sọ pé ìpàdé ìtọ́wáyé lópin ọ̀sẹ̀ pẹ̀lú àwọn aṣáájú G20 lórílẹ̀‐èdè Rome yóò ṣèrànlọ́wọ́ fún orílẹ̀‐èdè Glasgow. Kò ní jù báyìí lọ fún tòní, ṣùgbọ́n kí n tó máa lọ ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti tẹ àtẹ̀jáde ẹ kúrò níbi dúkìá ìjọba fún àwọn tó ń gbé ibẹ̀ láì lẹ́tọ̀ọ́. Bẹ́ẹ̀ náà la máa fi ń pe ibùdó tó wà fún ìmọ̀ ẹ̀rọ nípínlẹ̀ Ọ̀yọ́ yóò fọwọ́sowọ́pọ̀ fún ìdàgbàsókè àwọn ilé iṣẹ́. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ gba àwọn olùdarí ilé ẹ̀kọ́ nímọ̀ràn láti ṣàgbéga fún ètò ẹ̀kọ́. Ọmọ bíbí ilẹ̀ Ìbàdàn alákọ̀ọ́kọ́ ó ti wọṣẹ́ gẹ́gẹ́ bí ọ̀gá àgbà fásitì ilẹ̀ Ìbàdàn ẹlẹ́kẹtàlá rú ẹ̀ lọ́jọ́ tòní. Lórílẹ̀-èdè àgbáyé àwọn olórí tí kò dín ní 100 níye wọ́n sì pàdé papọ̀ ní Glasgow. Abdullahi Salman lórúkọ tèmi. Títí ọ̀la tẹ́tùmọ̀ pàdé àwọn akin akẹgbẹ́ wa lórí ètò ìròyìn. Ẹ ṣé tẹ̀ ń darapọ̀ mọ́ wa. Wòó tọ̀ ò ewédú gbẹ̀gìrì àmàlà òun gbóná fẹ́lifẹ́li nìbàdàn ìlú rédíò Aloore. It's getting serious on this track, fam. Good afternoon. This is Aloore Radio transmitting from the GSM studio at the Ministry of Information, Culture and Tourism Secretariat Agodi Ibadan. This is the world news. I am Aboye Dioju. First, the highlights. Oyo government issues quit notice to illegal occupants of properties. Oyo government technology center to collaborate on industrial development.
Oyo charges principals on improving education standards. And first Ibadan Indigen assumed office as 13th University of Ibadan Vice Chancellor today. Nigeria records 1 death, 74 new COVID-19 infection. And on the world scene, world leaders in Glasgow for Last Best Hope Climate Summit. And now the news in full. The Oyo State government has frowned at illegal occupants of government properties, adding that those in such act should desist forthwith or face the wrath of the law. The Honorable Commissioner for Land, Housing and Urban Development, Olusegun Emmanuel Olayiwola, who made this disclosure during his visit to some of the GRAs in the week, warned that the state government will deal decisively with anyone found or caught illegally occupying any of the state's government properties. Speaking at the Rashidi Adewolu Ladoja GRA along Lagos-Ibadan Expressway, the commissioner explained that the Oyo State government is already putting measures in place to commence the development of underdeveloped government residential areas in Ibadan, as part of efforts of the Governor Seyi Makinde-led administration to provide affordable housing for the increasing population in the state. The commissioner, however, maintained that the commitment of Governor Seyi Makinde-led government towards urbanizing Ibadan to a 21st century standard remains unwavering, noting that critical infrastructures of a modern society being put in place by the present administration was strategic and deliberate. The Oyo State government has promised to promote industrial development by giving necessary support to the Technology Incubation Center, TIC, to create employment opportunities for its citizens and boost its economy. The Commissioner for Trade, Industry, Investments and Cooperatives, Olasunkanmi Olaleye, gave the assurance during a familiarization tour to TIC's zonal office, Sango, in Ibadan. Speaking to newsmen after the inspection, Olaleye promised that his ministry will collaborate with all industrial occupants of the center to create employment, promote technological invention, and promote entrepreneurial skills for the people of the state. You will recall that the commissioner held a maiden meeting with the leaders of the 12 registered trade clusters in the state, where he appreciated them for their eagerness to work together in ensuring the realization of the agenda of His Excellency Governor Seyi Makinde at improving welfare of their members in particular and the people of the state in general. Meanwhile, principals of the public secondary schools in Oyo State have been charged to be alive to their responsibilities of molding Nigeria's future by building improved educational standards in the state. The Commissioner for Education, Science and Technology, Rahman Abiodun Abdulrahim, made this call while hosting the Executive Council of the All Nigeria Confederation of Principals of Secondary Schools, ANCOP, in Ibadan. Abdulrahman, who advised teachers to place a premium on holistic education to build academic and moral standards, also urged the principals to ensure proper training of every child that passes through them. He, however, cautioned members of the body on the need to exhibit transparency and short acts that could tarnish their good names, such as collecting illegal fees, doctoring documents, and registration of external candidates. The commissioner also praised the sterling efforts of Governor Seyi Makinde in restoring the Omoluabi tenets in schools, which was on the verge of being eroded or completely lost a few years ago. Kayode Adeboale, a professor of chemistry and the current deputy vice chancellor, is set to assume office as the vice chancellor, University of Ibadan, today. This announcement was made in a press release signed by the pro-chancellor and chairman of council, John Odigi Oyegun, who revealed that Adeboale, who hails from Ibadan, was the best among the final 8. The press release also explained fully that the post of the Vice Chancellor of University of Ibadan
became vacant on December 1st, 2020, and in accordance with the provisions of the external rules, the last governing council initiated the process of the appointment, adding that at the end of a very thorough, transparent, and highly competitive exercise, Professor Kayode Oyebode Adebowale emerged as the best candidate for the position of Vice Chancellor. And on the issue of health, the Nigeria Center for Disease Control, NCDC, has announced an additional death and 74 new cases of COVID-19 in the country. The fatality, according to NCDC, was recorded in Lagos State as a backlog for October 30th. NCDC disclosed that the new infections were recorded across 7 states of the Federation and the Federal Capital Territory on Sunday. NCDC, however, declared that a multi-sectoral National Emergency Operations Center, EOC, activated at Level 2, has continued to coordinate the national response activities. And on the foreign scene, more than 120 world leaders have today met in Glasgow in a last best hope summit to tackle the climate crisis and avert a looming global disaster. British Prime Minister Boris Johnson, according to extracts from a speech, explained that if world leaders refuse to get serious about climate change now, it might be too late for the next generation to do so later on. The Glasgow gathering, which runs until November 12th, comes as an accelerating onslaught of extreme weather events across the world, underscores the devastating impacts of climate change from 150 years of burning fossil fuels. Observers had hoped that a weekend meeting of leaders of the G20 nations in Rome would give a strong push to the Glasgow COP26 summit, which was postponed for a year due to the pandemic. You will recall that the G20 major economies have committed to the key goal of limiting global warming to 1.5 degrees Celsius above pre-industrial levels, and also agreed to end funding for new unabated coal plants abroad by the end of 2021. And that ends the world news at the hour. But before I go, here are the highlights again. Oyo government issues quit notice to illegal occupants of properties. Oyo Government Technology Center to collaborate on industrial development. Oyo charges principals on improving education standards. First Ibadan Indigen assumed office as the 13th UIVC today. Nigeria records 1 death, 74 new COVID-19 infection. And on the world scene, world leaders in Glasgow for last best hope climate summit. And that ends the world news. Please join us tomorrow for more bulletins and for more of our interesting programs on Aloore Radio. Aloore Radio, you can link up with us on our various social platforms, on the Facebook, on the YouTube, on our website www.aloore radio, mobile apps available on our Android Play Store at Aloore Radio. Thank you for listening. I am Aboyede Ojo. Keep safe and stay blessed.